Bàbá ọdẹ, ẹ Sá, dákọ yín fún gbogbo ilé. orúkọ mi ni Dáúdà ọmọ Ọláìfá Òsénì. Dáúdà. Ọmọ Ọláìfá Òsénì. Níbo làdúgbò yín? Kágunmálú ni wá. Ní Ìsàlẹ̀ Ọ̀yọ́. ìsàlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni. Ọdẹ gidi ni yín o. Ọmọ ọdẹ ni mí, bàbá mi lọdẹ. Òsénì Alágbẹ̀. Ta lọ́kọ yín ní sí ọdẹ? Abánilé ni o. Ìran bàbá mi ọdẹ ni wọ́n já. Torí pé àwọn bàbá mi ọdẹ ni wọ́n ṣe. Wọ́n sì ń dáko jagunjagun sí ni wọ́n. Wọ́n sì bá ọjà dé Ọ̀yọ́ láti Ọbátẹ́. Ńjọ́ tẹ́ ẹ kọ́kọ́ yìnbọn, tẹ́ ẹ ràbọn ni àbẹ́ kàn gbébọn bàbá yín lóko? Mi ò ràbọn o, ìbọn bàbá mi ni mo kọ́ yìn. Ẹ wá yìnbọn pààrà, kí lẹ kọ́ fìbọn pa? Lọ́dún tí mo kọ́ yìnbọn pààrà báyìí, ẹyẹ àparò ni mo kọ́ pa. Àparò? Torí pé a rìn lọ sóko ni. Bàbá sì kẹ́bọn sálẹ̀, bàbá gbébọn tì lára igi. Bàbá wa ń ṣiṣẹ́ lọ? Bàbá ń ṣiṣẹ́ lọ́wọ́. Lẹ́yìn wá rí àparò? Mo wá rí àparò. Èmi he ìbọn, mo sì ta. Ẹ lọ rí gbébọn bàbá? Mo lọ rí gbébọn bàbá lára igi. Lẹ bá lọ rí fi pàparò? Mo sì fi pa àparò. Ǹjọ́ náà lèmi náà wá sọ fún bàbá mi pé mo ti di ọkùnrin. Ṣé wọn ọ̀nà yín fẹ́ pa ǹjọ́ náà? Akọni ọkùnrin bàbá mi. Ọmọkùnrin bá ṣe ń tó le, wọ́n ò ní àkíkà ni. Tọ́mọkùnrin máa ṣe ń tó le yan, bàbá pé mo gbọ́ lọ́kùnrin. Èmi lọ́jọ́. Lẹ́yìn kọ́ ọmọ ṣàbúrú. Nígbà tẹ wá mọ̀ bá yìn tán, orí pé ẹ̀dọ̀dẹ ẹran wo lẹ kọ́ pa? Nígbà mo mọ̀ bá yìn tán àti mo dọdẹ, ẹtu ni mo kọ́ pa. Ẹtu? Bẹ́ẹ̀. Ṣé nínú alẹ́ ni àbí lójú mọ́mọ́? Lójú mọ́mọ́ ni, ní Oǹtò, lókè Ògùn, tá a bá kọjú odò Ògùn. Bẹ́ẹ̀ni. Sá kọjá Ṣínà Farm lọ́nà Ìgbò Sẹ́yìn. Bẹ́ẹ̀ni. Ibẹ̀ la lọ pẹ̀lú àwọn bàbá. Ṣé ẹ máa dẹ̀nà? A máa dẹ̀nà. Kí làwọn ìrírí yín ní ìdẹ̀nà alẹ́ ní sísẹ̀ntẹ̀lé? Èmi àti ẹ̀gbọ́n mi Àríbíkọ́fà Àtàndá. Àtàndá Àjí. Ìjì. Ìkìkántẹ́rù ọkọ̀ Àmọ̀kẹ́. Bẹ́ẹ̀ni. Àjọ máa dẹ̀nà lálẹ́. Bàbá Fálétí. Bẹ́ẹ̀ni. A máa jọ dẹ̀nà alẹ́. Bẹ́ẹ̀ni. Bàbá máa wá láti Ìbàdàn. Adébáyọ̀ Ọdẹ Àdàbà. Adébáyọ̀ bàbá mi àgbàlagbà, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Àmín o. Ní Òǹgbìn, èmi àtàwọn bàbá Àríbíkọ́fà látijọ́ máa dẹ̀gbẹ́ lókè Òǹgbìn. Tá a bá kọjá Àbà Àfọ̀njá, ní Àbà Àfọ̀njá là máa gbà lọ. Tá a bá sì darí náà, Àbà Àfọ̀njá là máa darí sí. Kí làwọn ìrírí yín bẹ̀? Àwọn ìrírí pọ̀. Láwọn àgbẹ̀tẹ̀ ẹjọ́ dẹ̀yẹn ẹ̀sùn àwọn tójú yín rí lóko. Ọdẹ bá ní kó wọn máa ka gbogbo ohun tójú rẹ̀ rí nígbò. Torí ẹ̀ la fi wà ń bí. Tó bá pẹran kò ní fún ẹnìkankan jẹ. Torí pé tẹ́ ẹ bá lọ ọ̀gbẹ́, òrírí oríṣiríṣi la máa bá pàdé. Àwọn ìrírí yẹn mo fẹ́ kẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bá àwọn èèyàn gidi pàdé lẹ́ẹ̀mọ́ bá mi èèyàn pàdé. Ọ̀yà. Ìrírí tí mo rí, mo rò bí mo ti sọ ní 105.5. Ẹ fi ìyẹn lẹ̀. Òun náà lẹ́ẹ̀ máa sọ báyìí. So ìrírí tí mo rí ni pé tí mo bá ń lọ ọ̀gbẹ́, bàbá fi kọ́ wa pé ká máa mú àṣà dání. Àtẹ̀fín tọ́ra àkàn bẹ tí a máa béèrè lọ́wọ́ ọdẹ ń gbà mí, wọ́n sì lè má béèrè tá a bá lọ aginjù. So ńgbà tí mo lọ sí Ìgbẹ̀yàn, mo sá mú ẹ̀fín dání. Mo kọjá báyìí, orí mi dìde gàìn. Bórí ṣe dìde gàìn, mo ní kí ló ṣẹlẹ̀, mo wá yí iná kámbàdì sí ẹ̀yìn. Ó ń tọ́ wọn ò pé kíní kan, fún mi lásà, mo sì fi tábà lé lọ́wọ́. Ó bá pẹ́yìn dà. Gbàrà tí mo kúrò ní ọ̀dọ̀ rẹ̀, mo rí àwọn ẹran. Ògún sì fún mi láwọn ẹran yẹn pa níjọ́ yẹn. Irú ẹran wo? Ẹ̀rin ìgalà ni o, àgbọ̀nrín. Àgbọ̀nrín ni Ọlọ́run sì fún mi pa. So àìmọye ìrírí la tó rí tó jẹ́ pé tẹ́lẹ̀. Ẹ bá ti sọ ní ìgbésẹ̀ tẹ́lẹ̀. Àìmọye àwọn ìrírí la ti rí. Ọ̀yà. So ìgalà ni mo ní mo pa òun, bí mo ṣe délé ńjọ́ yẹn. Ọ̀nà ìkùlé ni mo bá wọlé ńjọ́ yẹn.
nígbà tá a dé ilẹ̀ mọ́ kí ìmọ̀tán la dé tó ń bọ̀ dàárọ̀ tí mò ń kí àwọn èèyàn àwọn ìyá kan tá à ń bẹ lábà tí mo kí wọn gbà yá ní ẹran tó pa lánàá o tèmi o ìtàn rẹ̀ ń tèmi o bó màmá ṣe wà mà pé mo pa ẹran mi gbójú ilé wọ ilé tó mọ sáà ṣe bí ìyá ń ṣe ni kì í ṣe ìyá yẹn sá jẹ tí n bá ti ń lọ ọ̀gbẹ́ ó ní máa sọ fóun tí n bá ti ń lọ ọ̀gbẹ́ ó ní máa sọ fóun tó yẹ pé tí n bá ń lọ ọ̀gbẹ́ wọ́n ṣàdúrà fún wa ó dúró bí ìyá fún wọ́n dúró bí ìyá fún mi wọ́n ṣàdúrà fún wa màá tọrọ màá lọ júbà lọ́dọ̀ bàbá mi kí n tó máa lọ gbà wọ́n wà láyé pé mo fẹ́ máa lọ sígbẹ̀ wọ́n ó sì pé ká lọ rí ká bọ̀ rí ń sì ń rí bẹ́ẹ̀ lágbára lọ́ọ̀gùn. So ìrírí tí mo tún wá rí ni pé ẹnìkan béèrè nǹkan lọ́wọ́ mi níjọ́ kan. Bí ìkíni. Ẹran ni ò ní tó ń bá lọ ọ̀gbẹ́ o. Ẹyọ. Ọ̀pọ̀ ẹran o ṣùgbọ́n tí n bá ti dé tèmi o gbọ́dọ̀ fún mi ní tèmi. Màmá tó gùn bá ti ṣe. Ẹ jẹran. Ẹ jẹran. Nígbà tá a sá ṣe báyẹn màmá yẹn mo fún ní ẹran ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹlòmíì dájú abiyamọ lẹlòmíì. Àwọn ìyá tá a máa yàn yẹn ọlọ́mọdé á sì ìyá yẹn. Àmín. Nǹkan kékeré báyìí ló máa ń dìbì inú omi nù wọn. Ẹ lọ́lẹ̀ sí. Nígbà tá a dé mo mú ọ̀yà mo gébi ẹ̀dí rẹ̀ mo gbé fún ìyá. Ìyá ní ibi ẹ̀yìn rẹ̀. Níbi ìdí máa ẹ̀yìn fún wa bí orí. Ẹ fún wa lórí ní ìtàkà. Fún wa lórí fún wa ń takà o. Ìyá wa ní. Ọ̀yà mélòó lẹ pa bọ̀? Lágbájá sínú ọ̀yà mẹ́ta tó pa sí lájì ló yẹ kí n gbà. Nínú ọ̀yà mẹ́ta tó pa sí lájì ló yẹ kí n gbà. Kí sì làdé yín tẹ́lẹ̀? Ń bá sáré mọ̀ọ́kà ní máa fún alẹ́ran ni. Kò sí ní táàsì ṣe nígbà tí mo rú àwọn èèyàn tá à ń bá tò mo fi dọ̀bálẹ̀ gé. Ìyá mi ẹ má bínú ọmọ èké ló ṣe mí. Èyí tààtà ìrẹ̀tù la ní ká ṣẹ́kù mo bá sá gbé òkú fún ìyá. Ìyá ló fún mi ní atọ́kàngbà tí mo máa lò ẹbú ń bẹ nínú rẹ̀ tí mo máa bù sárí tí n bá ń lọ ọ̀gbẹ́. Ẹ bá ń lọ ọ̀gbẹ́. Tí n bá ń lọ ọ̀gbẹ́ tí n bá ń lọ bí mo rí i pé ìrìn àjò bẹ̀ bọ́ sáàrin àwọn èèyàn rògbòdìyàn lè ṣẹlẹ̀ kíní lè ṣẹlẹ̀ yóò pé kí n bù sárí kí n ságbẹ́rẹ́ kí n bù sárí kí n èyí tí ń pò mọ́ṣẹ́ tí wọ́n wẹ́ láti gbà ìyá yẹn mẹ́rẹ̀ àjọ ní kẹ́nikẹ́ni kan mọ́. Àdìgbà tó ti fún yín ní. Èmi rẹ̀ nígbà ó ti sọ ìwọ rẹ̀ yẹn mi ò wá bínú rẹ̀ mọ́ mi ò wá bínú ìyá mọ́. Kí ló pèlè wọ ọ̀rọ̀ o? Ó lẹ́jẹ̀ tí n bá bò ń ṣe kí n rí pé mo mọ̀. Tẹ̀tù wá bá ṣẹ̀jẹ̀ ńgbà náà. Ńgbà mo wá bá ṣẹ̀jẹ̀ ńgbà náà. Ilẹ̀ ẹ̀jẹ̀ wo lẹ jẹ́ fún? Ẹ̀jẹ̀ ni pé tí n bá ti ń lọ rí gbogbo bá ti ń dọ́wọ́ bò mí tí mo ń dọ́wọ́ bò mí lọ tí ń dọ́wọ́ bò mí bọ̀ tí n bá ti dé máa ṣe ẹ̀jẹ̀ mi fún ọ. Tí wọ́n á lẹ̀ jẹ́ náà jẹ́ nínú ẹran kan. Tí n bá ti pa ẹran sí bẹ́ẹ̀ ni ṣe tọ́jú ìyá sí. Ìgbà gbogbo ọba ṣẹran àbí tètè ní gbogbo nǹkan nù rẹ̀ ìyá ló ní òye ó sì tún gbẹran. Kí ló wá tún yín ká? Nǹkan kò tó akádẹ́mọ̀ tágbàlagbà bá dàgbà náà kò ní jù sáyé. Ìyá sá ti rìnrìn àjò Ọlọ́run ti pe ìyá sọ́dọ̀ torí kò sí awáyé mọ́kù kankan ó sì wù ká lágbà ọjọ́ kan la máa lọ. Bàbá mi náà sì tó lọ́kùnrin. Ṣé ǹdẹ́ ń sọ fún wa ni pé ọsọ dáa kí ọdẹ máa yàyà? Ọdẹ tí ọba lóògùn bọ́bá kúre kò lè sùn re. Tọ́dẹ bá ń bẹ tí ò lóògùn bọ́dẹ bá kúre kò ní sùn re. Torí tọ́dẹ bá lọ gbó àìmọye ẹran ló ń yíra padà tí ó di nǹkan míì. Àgàgà ìgalà tẹ rí yẹn omi tẹ bá gẹ̀gùn lẹ́gbẹ̀ẹ́ òkìtì àbọ̀gán tíjì bá dìde ìgalà lè jáde nínú ọ̀gàn yóò sì bá wọlé tó bá bá wọlé yóò sì múra bí obìnrin rọ̀gbọ̀dọ̀ arẹwà obìnrin ìgalà ń nájà wọ́n rajà wálé
wọn ó tún darí yóò tún padà sílé rẹ̀. Táwọn bá sì rí à ń gbòòrò àmọ́ pé èèyàn ni èèyàn la pè wọ́n láàmọ̀ pé wọn èé ṣe èèyàn wọn èé ṣe èèyàn. Sọ́dà akọ́dẹ ọmọ yàn yá. Ọdẹ akọ́yàn yá bẹ́ẹ̀ fẹ́ yàn yá àyà ọ̀fara ròyìn sóyé ẹni à ń lọ ibì kan tá a dágbére fún nípínlẹ̀ lágbájá ń gbọ́n lọ lánàá sọ fún mi o gbọ́n lọ ń jẹ̀tọ̀ sọ fún mi o tẹ́ ẹ̀ bá padà fara mọ́ wọn wọ́n padà ṣe léṣù lẹ́yìn irú omi bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ló fi dá akọ́dẹ ọmọ yàn yá. Tí wọ́n bá ti mọ̀ pé ó ti yàn yá báyìí níyà. Tí wọ́n bá ti mọ̀ pé ó ti yàn yá báyìí níyà kò sí ọ̀nà kankan. Nígbà yẹn pé tí wọ́n bá fẹ́ gbọ́ tí wọ́n bá ti rámì rẹ̀ lára èèyàn. Irúgbà bọ̀dá mi ń kọrin ṣebí ìyá kan lọ pọ̀ àdó fún àríbí kọ́ bá tàndà. Tàndà sì lo àdó nítorí bó ṣe ṣiṣẹ́. Ó yé mi. Ọ̀pọ̀ àdó lẹ́nu. Ó sì gbé fún pé ìyá kó ń pọ̀ lẹ́nu ara rẹ̀. Ọ̀yá mi. Ó ní kó mì. Nígbà ó sì lò tán ìyá lòun ọgbàdo ń padà ó nírọ̀ kó tó fọ́n lẹ́ẹ̀mẹ́ta ló sì bọ́ lẹ̀ fún rẹ̀. Àwọn èèyàn wà ìyọ́nú wọn ni kọ́lọ̀ ń jẹ́ ká máa rí ká máa rí ìbínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ rírí ń bẹ fún ọdẹ. Oko ọdẹ wo lẹ lè gbàgbé láéláé? Oko ọdẹ kí ló ṣẹlẹ̀ lọ́hùn? Oko ọdẹ tí mi lè gbàgbé lè ta lọ ní Oǹtò. Kí ló ṣẹlẹ̀ lọ́hùn? Ẹni tó ṣẹlẹ̀ lọ́hùn èmi àti bàbá lájọ lọ. Bàbá wo? Bàbá mi Ọláfà Òsénì lájọ lọ sígbẹ̀yẹn. Bàbá ń dẹ ìgbẹ́ kan a sì máa kó àwọn ajá lẹ́yìn. Bá ń lọ lóru tí àwọn apájá wa tẹ̀lé àwọn ajá àti bá mi wọ́n tẹ̀lé wa. So a ti ń dẹ̀gbẹ́ lọ dẹ̀gbẹ́ lọ. Àtàjà lẹ́jọ́ dẹ̀gbẹ́ òru lọ. A ti ń dẹ̀gbẹ́ lọ dẹ̀gbẹ́ lọ tó jẹ́ pé àárín nǹkan kan àárín ẹran kankan pa tá a mọ̀ pé ògùn ọ̀padà dọ́wọ́ fún wa ńjọ́ náà. So bí a ti ń lọ a kàn dá àárín kan ni bí èèyàn ní ń kàn ni o bí sì gidi ni o àmọ́ sẹ́rọ́nà àbí tá à ń bá a lọ pápá tá à ń bá a lọ báyìí ńgbọ́ yálà àtàkùn gbọ́nà. Ìtàkùn. Bàbá bá wọn kìíní wíṣù ọwọ́ wọn fọ́n mo fi dọ̀dọ̀ mi dá padà wọn á lọ bá bàbá ní kí ni ń ṣẹlẹ̀ mo ní mi ò rójú tí wọ́n jẹ́ àpadà lé bàbá ní padà líbò sọ́mọ òjò ní ọ̀nì. Bàbá bá kọ́ bọ́nú àpò gbérí wọn bá mú àdó kan jáde bàbá sáàbù kíní tí wọ́n ti jí ogbè sí wọ́n bá sọ̀rọ̀. Bàbá lọ́nà ọ̀gbọ́dọ̀ dí mà wá bí bàbá ṣe ń ṣàkíní àtàbẹ̀ ọ̀nà ńlá àṣà àti bẹ́ẹ̀ débi tí Ọlọ́run ó ti ṣe ẹran ní. Níjọ́ tí mo wí bàbá pa egbin bàbá ni wọ́n yin ìbọn sí egbin yẹn tó yé ní àbá wa ó sì wà lẹ́gbẹ̀ẹ́ odò Ògùn gbá máa fo odò Ògùn lọ sí Oǹtò ni ìrọ́nà àgbo iṣẹ́ ìní Oǹtò wa a máa fò bàbá pa egbin yẹn bàbá ní ẹran yìí kí n jẹ́ kó di àárọ̀ torí òun rí i pé àwọn èèyàn wà níbí àwọn kan wà níbí wọ́n lé èèyàn kẹ̀ wọ́n ni ṣé ó yẹ kó ti yí ọsọ́mọ èké ọdẹ ní ọ̀nì àwọn àgbà wà níbí kí n jẹ́ ó dàárọ̀ nígbà òdìjọ́ kejì la tó lọ pọn ẹran yẹn torí bàbá ní a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan ká tó lọ ìtorí pé àwọn ẹ̀mí kan ni wọ́n ń sin ẹran yẹn tá a bá sì kàn yọ wọ́n mọ̀ pa àti pa tá a bá kàn yọ àdá tì lójijì wọ́n ló lè ní ẹ̀yìn ni wọ́n fi ní kó yá jẹ́ kó di àárọ̀ pé táwọn bá ṣe ń tọ́jú káwọn ò ṣe tán pé a máa padà wá yanjú rẹ̀. Kọ́lọ̀ máa dọ́wọ́ wa ni tí ọdẹ bá rò sẹ́dọ̀ ìyá bí mo ṣe wí tó bá pẹran kò ní fẹ́ nìkan jẹ tí ó bá yẹ pé ọlá Ọlọ́run ọlá àwọn àgbààgbà ọdẹ tọrọ ọmọ ọdẹ làwà dìṣìn
ìyá kan tí òun náà jẹ́ bí ìkíní tó fẹ́ máa ṣe ìkíní so ìyá yẹn ó jẹ́ ẹni tí ò ní tẹ́lọ́rùn èmi rẹ̀ wá jà lábá kí ló fàjà yìí. ọ̀rọ̀ tí ò tiẹ̀ nítumọ̀ kan ló díjà lẹ̀ ṣe mọ̀ pé tí a bá fẹ́ fẹ́yàn rán ọ̀rọ̀ tí ọ̀tọ̀rọ̀ ni wọ́n ó lò. wọ́n fi fẹ́ fi yẹn rán. níjọ́ yẹn à ń lọ sí odò láti lọ pọnmi táwa pàdé wọn lọ́nà ó kí mi o á kí yín màmá ẹ̀gbọ́n ni ó ní bá ṣe yẹ ká kírun ẹ má bínú o a sá bẹ̀ wọ́n ṣùgbọ́n kò tán nù wọn a wá lọ sígbẹ̀ẹ́ a lọ gbé ọ̀sán adé ọlọ́run sì ní kọ́wọ́ ọdẹ apá àwọn ẹran ètò ẹ̀ka fáwọn èèyàn ha tó ń gbọ́ wá di òrùjọ́ náà èmi wá jí bọ́ta pé ètò ẹ̀tọ́ èmi àtàwọn èèyàn mi adúró láàrin ìgbà a máa ta lúdò ọmọkùnrin kan ń bẹ nínú ilé ẹgbẹ́ wọn ń pè ní Láti àbúrò múdà gbogbo wọn bá àjọ máa ta lúdò lábá so tí bá ti wọnú ilé báyìí pé máa sùn di sin aago 12 mọ̀ máa sùn tí n bá wọnú ilé pé máa sùn ìní rọrùn sùn táàgò kan ìkùsẹ̀jú márùn nígbà wá ṣe mí lẹ́ẹ̀kejì nígbà lẹ́ẹ̀kẹta mo wá sọ fún bá mi pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé yìí bàbá ní tó bá dijọ́ Àlàmísì á lọ sí ilé lọ́dọ̀ rẹ̀ àwọn ọ̀dà bí Àlàmísì ń pẹ́ tẹ́mi ọba bọ́ yóò ti bọ́ tí kíní ìbá ṣẹlẹ̀ ní àní lè gbápá ìní lè gbẹ́sẹ̀ tó ń bọ́ wá dijọ́ kẹta gbogbo àwọn táàjọ máa tayò lábà tá a bá darí dé àtàgbà àtọ́ méke asátò sójà aago kan ṣẹ́jú 5 láti ká lónìí wọ́n ní kí ló dé ní tó dé náà nù nígbà mo dẹnu ọ̀nà yàrá mo bọ́ ọ̀pọ̀lọ́ kan ẹ gbọ́dọ̀ pọ́pọ̀ lọ ni ìmájànsẹ̀ mọ́lẹ̀ ọ̀pọ̀lọ́ mọ̀ họ kọ̀ họ o mo wá lọ yàrá bá mi mo lọ he àdá mo sá pa ọ̀pọ̀lọ́ ẹ̀gbọ́n mi tí wọ́n wá bí nílé ní kí n má rì sínú àrò pé yóò jí á bóò ní nǹkan ó lè jí náà rẹ̀ náà yìí àti ká lè bá a rí ìjà yòókù jà ń ta ni bí mi ṣe á lọ sọ̀pọ̀ nù ẹ̀wọ̀n pété aago kan bá ti lù lóru òye ó kún ìta ẹ máa rí lẹ́lẹ́ ibi tí ọba sí páànù tàbí igi ẹ máa rí lẹ́lẹ́ kétékété wọ́n sáré pọ́wọ́ kan fẹ́ pọn lẹ́yìn mi báyìí mo wo ẹ̀yìn n ò rí nǹkan kan mo tún gbẹ́sẹ̀ bí bàtà méjì ọwọ́ tó wọ ẹ̀kẹta báyìí mo ní kí n lo ojú àdá ni mo mú dání pẹ̀tẹ́pẹ̀tẹ́ lọ gbá ìyá mi kìíní bàbá mi Òkúnládé bàbá mi Kọ́lá bàbá mi Lọ́dún wọ́n jáde lórúkọ náà wọ́n wá ń bi à ń pè irin tó rìn ọ̀dà níbo lọ tọ̀ sí ojú ìtọ̀ rẹ̀ dà ojú ìtọ̀ rẹ̀ dà ẹni ọba tọ̀ ní ìsìn a gbọ́dọ̀ rápẹ̀rẹ̀ pé ó tu ilẹ̀ tutù níbì kan so lórí iṣẹ́ ọdẹ yìí téèyàn ọba ní oògùn ọba kúre bí mo ṣe kò lè sùn re àwọn èèyàn kàn dẹ́mi ẹ̀ légbodò ni téèyàn bá wá ṣiṣẹ́ ọdẹ dé stéèjì kan tó bá lòun ò ṣe mọ́ yóò padà dó ń ṣègùn ni. yóò padà dó ń ṣègùn. yóò padà dó ń ṣègùn. torí bí mo ṣe wà yìí mo ti ń dáhùn èèyàn lóhùn. ọ̀dà ìbéèrè tí mo wá fẹ́ béèrè nídìí sí ọdẹ tẹ̀sí níjọ̀wọ́ nínú yẹn dùn jù. ìjọ tínú mi dùn jù lọ́pọ̀. ìjọ tínú mi dùn jù lọ́pọ̀. ọ̀yà mo fẹ́. sẹ́ẹ̀rì bàbá adẹ ìgbẹ́ lọ ìgbẹ́ àjọdẹ làdẹ lọ mo dẹ̀ máa fẹ́ kí ọwọ́ mi ó mú ẹran torí mo ọlọ́kàn ju ẹran. sọ àwa ń dẹ̀gbẹ́ yìí a kò mọ ní òru bá a ti bẹ̀rẹ̀ ìgbẹ́ tí a pé abẹ́hùn a ságun òkè onígbìn sókè àwọn èèyàn wa kálukú mú koro kọ̀ọ̀kan ṣùgbọ́n à ń fi iná bára wa sọ̀rọ̀ tá a bá ti fẹ́ jìnnà síra wa ẹ yíjú náà táyì súnmọ́ra pé ká má bàa sọ́ra wa nù ń gbẹ. bàbá mi mo ti ń ṣe làwọn ẹtí méjì bá ń lé ara wọn. pàrọ̀ tí mo gbé ìbọn fún ìyá akọ ni ìbọn bá.
ẹran arò bí yóò wò ní ẹran bá mà tán hàn. ẹ̀tù. Kí ló dé? Ìdí aparun ni mo ti lé ẹ̀tù mú. Ẹni tí ń sin ẹran, àwọn àjànú tí ń sin ẹran, ìdí aparun ni wọ́n ń gbé. Wọ́n kà gbọ́ pé mi ò fún ọ lẹ́ran o, mi ò fún ọ lẹ́ran o, mi ò fún ọ lẹ́ran o. Bàbá mi sì ní ká máa bu nǹkan dání. Mo bá bu kínní sọ́wọ́ bí ẹbu báyìí ni bí àtíkè. Oògùn. Mo bá sọ̀rọ̀, mo fẹ́ sọ́nà bí mo ti ń gbọ́ kínní. Ẹran padà jábọ́ wó. Mo pẹ̀yìn dà báyìí. Èkejì tí mo rò bó ti lọ ni kò lọ. Mo tún mọ̀ náà balẹ̀. Ẹran tí mò ń lé ẹyọ kan tí a fẹ́ gbà lọ́ọ̀ mi. Ẹran di méjì. Tó ń gbà mo pèrè pé àwọn èèyàn mi tá a pàdé. Wọ́n mọ̀ rí ìyàlẹ́nu kan. Ẹran kan mọ́ pa wọ́n fẹ́ gbà lọ́ọ̀ mi. Ṣùgbọ́n pẹ̀lú agbára tògún àti tàwọn bàbá wa àti tọlọ́run tí ń ṣalátìlẹ́yìn wa. Mo tún pa méjì. Mo pa méjì. Níjọ́ yẹn mo tún pọ̀ ọ̀yà méjì sí. Mo sáré ẹran mú wọlé tààrà. Àjẹ jíjẹ ń bẹ, a sì ta títà. A sì ṣe dábì ṣe sàrá àhá fáwọn èèyàn. Inú yín dùn jọ yẹn. Inú mi dùn. Níjọ́ wo lọ́jọ́ ìdùnnú bẹ́ẹ̀ tún wáyé? Ọjọ́ tí ọjọ́ ìdùnnú bẹ́ẹ̀ tún wáyé, ìgbẹ́ ọ̀sán la dé. Ìgbẹ́ ọ̀sán la dé. So níjọ́ yẹn tí ìdùnnú tún wáyé tó pọ̀ ni pé ìgbẹ́ ọ̀sán la dé níjọ́ yẹn. Sẹ́rí nígbà tá a débi tí a ti dẹ̀gbẹ́ yìí, tá a dé inú ìgbẹ́. A gun òkè owé. Nígbà dáàrin kan a bẹ̀rẹ̀ sí pa. Tẹ bá wo báyìí ẹ̀rọ ya, tẹ bá wo báyìí ẹ̀rọ ya. Tá a lápá àwọn ọ̀yà yẹn jà. Tọ́sọ̀gù dá mọ̀ pé lẹ́gbẹ̀ẹ́ bí a ti dúró, olóko ọba ní ń bẹ ládùúgbò yìí. Adé ọlọ́ba. Adé ọlọ́ba. Ẹni ó wá ṣáájú wa lọ gbẹ́njọ́ wa ń sọ pé ẹ fura o. Àárín tá a wà yọ yẹ ká fi sílẹ̀. Ẹ fura pé nǹkan kan ń bẹ ládùúgbò yìí. Àmì ara kan sọ fún wa pé nǹkan kan ń bẹ ṣùgbọ́n àti ìrì. Rírí tọkùnrin ní ká fi júwe rẹ̀ fún abáyé. Tí Ọlọ́run mò jẹ́ kó ṣe ẹnìkankan ní ṣùtá láàrin wa. Inú kálukú dùn, inú ọmọ èké àtàgbà wa ló dùn dábàájọ́ náà. Ṣùgbọ́n fún alẹ́ ran ọ̀yà padà yìí kan. Níjọ́ yẹn. Sóyè. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nínú dùn. Ọjọ́ tọ́dẹ bá lọ ọ̀gbẹ́ tí ọba rẹran pa nínú rẹ̀ yìí dùn. Ọjọ́ wa ni ọba yẹn nínú jẹ́ jù. Òkú ọdẹ wo lẹ lọ, kí ló dé ṣẹlẹ̀? Òkú ọdẹ tó bà nínú jẹ́ jù. Níjọ́ tí mo lọ ọ̀gbẹ́. A gun òkè Shina Farm. À ń wo ń tò lọ́ọ̀kan. A dẹ̀gbẹ́ títí láti alẹ́. Tọ́ra ti kó làbálàgbé aago 10 àbọ̀. A dẹ̀gbẹ́ títí a lọ já títí dam. Tọ́ lọ sí dam tí a dọ́dà sí. Àgùnbẹ́ àpá kankan tí lè mọ́. Nígbà tó wá di pélé mọ́ lọ. Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé ọdẹ bá dẹ̀gbẹ́ lọ tó bá pẹran, egun rẹ̀ ọmọ àlè ni àti àárín dé àbà. Ó wá dàbí ipá ń lọ ìlú èbò. Tó ń gbà dábàá gbogbo wa ń jọ ń bá a ṣe gbìyànjú tó tá a ṣàgbàṣàwò lẹ́ni táwọn tá a jọ lọ ní pé kò sí nǹkan mi níjọ́ tó olúgbó ti ń fún alẹ́ ràn pa ká lárò fún. Lónìí náà tó ti jẹ́ pé fàájì ló jẹ mọ́ ọ̀rọ̀ wa kí a gbà fọ́lọ́run. Tó ń gbà wọ́n tá à ń dẹ ìgbẹ́ yẹn. Níjọ́ kan tàkúté mi wá mú lábàbà àbèjì, tàkúté mi mú jìmérè. Nígbà ó mú jìmérè, wọ́n á kì ìbọn. Nígbà táwọn Haúsá tí wọ́n lo odò ògùn lọ́wọ́ kálí, ìyàndé mo kì ìbọn. Mo ní kí n máa lọ síbẹ̀ bí bàbá mi ṣe tí lédè nínú ọkọ̀ nù. Bàbá bá máriwo bọnu, dáadáa gbébọn ọwọ́ ẹlẹ́, gbébọn ọwọ́ ẹlẹ́, gbébọn ọwọ́ ẹlẹ́, ò gbọ́dọ̀ tàbọn. Mo gbébọn lẹ̀. Ọmọkùnrin kan bẹ ní àbá wa, wọ́n ń pè ní Ọ̀tajà, ọkọ̀ ní ń wà nísìn. Ọmọ yẹn ló ta ìbọn mi dànù láti lọ́jọ́ náà. So láti gbà mi ò ta ìbọn mọ́. Yìnbọn mọ́? Mi ò yìnbọn mọ́. Kí ni bàbá rí? Kí ló fà?
bàbá ní pé a sọ fóònù nílé pé kí n má gbébọn, kíkẹ́ mọ́ yìnbọn kí n má yìnbọn, mọ́. kí n má yìnbọn. Mm. Kí ló fà á? Wọ́n ní tàwọn làwọn bá lọ, ṣùgbọ́n tó yọ sí àwọn nìyẹn. Tóyé nígbà àwọn tí a sọ nígbà wọn ni má yìnbọn, àwọn èròjà bàbá wa àtàntẹ́ àwọn àgbà ti fún wa, a bá tẹ̀lé ẹ̀kúnra wọn, a bá fi ń dá àwọn èèyàn lónìí ilé. wọ́n ní ẹ má yìnbọn mọ́, àwọn ò ní ká ẹ má yìnbọn mọ́ láéláé. Wọn ò wí pé láéláé, ṣùgbọ́n tí a fi sọ fún bí a ṣe sọ fún mi yẹn, tẹ́lẹ̀ mo ṣe wà yìí mò ń ṣe ọdẹ, ṣùgbọ́n mo ká máa ṣàyẹ̀wò káàkiri, mi ì nígbàgbọ́ nù rẹ̀. Fún ara tèmi ni, kì í ṣe fẹ́ lòmí o. Fara tèmi nígbà mo ti kírun, mi ì nígbàgbọ́ nù rẹ̀. Ṣé mi ò wo nǹkan kan. Dòní ọ̀la ọ̀sẹ̀ tẹ́ bá bí mi ń pa àyẹ̀wò mi ò ń ṣe. Bàbá ọdẹ, Dọ́là. nínú àwọn oògùn tẹ́ ẹ mọ̀ ẹ fi ń tọ́jú àwọn èèyàn, gbogbo àwọn tó ń gbọ́ yìí ẹ wò bí wọ́n ṣe pọ̀ tó. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ wọn ní oògùn bíi méjì kan tó jẹ́ táwọn náà lè jàǹfààní ẹ̀. Ọlọ́run ọbọ̀ ní fi ara ní gbogbo wa, kò sí ní fàìsàn sí wa, ìgbóná olóde ò sì ní bá wa jà. Ṣẹ̀rí ní ìsìn bí wọ́n bá wí ara ọmọ ilé ń gbóná, tó ń gbóná, tàgbà ń gbóná, ṣe ìgbóná ni. Tí ẹ bá rí ọmọ tí ìta bá mú, kí wọ́n lọ ra òrí. Wọ́n wá gbé inú òkè kan, wọ́n gbé sórùn. Tó bá yọ, ẹ ti rá àṣà tí a máa fi láwọn, tí a ti gbọ́n táwọn àgbà máa là. Ẹ wá bù sí tí ó pọ̀. Wọ́n rò pọ̀. Wọ́n rò pọ̀. Tí a bá ti rò pọ̀, ó ti di para. Èèyàn lè tọ̀la, èèyàn lè sùn kéékèèké kó mì sínú. Tẹ́bẹ̀ ìrọ̀ ọmọ láàbí ẹ̀mejì ẹ̀mẹ́ta títa bá mọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run, ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ìta náà bí ọba yọ ọ̀tá yóò fò dànù. Yóò fò dànù. Ẹ̀yọ́nú. Bẹ́ẹ̀ èkejì. Káwọ́ èpo ọ̀bọ̀ tó fẹ̀. Èpo ọ̀bọ̀ tó fẹ̀. Èpo ọ̀bọ̀ tó fẹ̀ dáadáa. Á wá buyọ̀ sínú. Tá a bá buyọ̀ sínú, á wá gbé lórí ẹyin. Lérí ẹyin. Iná tá a dá tó ti rẹ̀. Ẹyẹ iná. Ẹyẹ iná. Tá a bá gbé sí téèpo ọ̀bọ̀ ń bá jóná, tó jóná, iyọ̀ yẹn wà ń bẹ̀. Á wá fi nǹkan gbé. Á pè sójú ọlọ. Ó di lílọ̀. Tá a bá lọ̀ tán kúnná dáadáa. Tá a lọ̀ tó kúnná dáadáa. Bẹ́ẹ̀ni. Á wá máa bu ẹ̀bùn fún ẹni tó bá nílò ẹ̀yọ́nú. Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ni ó máa lò. Tó bá ti bù nú òkè kan, yóò rẹ̀ yin àgíríkì. Yóò bò. Yóò wá máa fi kan ẹ̀bùn yẹn. Yóò máa jẹ. Yóò máa jẹ. Yóò máa jẹ. Omi ewé ewúro ẹ̀yọ́nú. Ewé ewúro. Ewé ewúro. Mọ́kànlélógún. Tí ò lújú. 21. Tí ò lújú. Á wà á lọ tí ó kànná. Á pò mọ́sẹ̀. Á kó inú òkè funfun. Á gbé àforí lé lórí. Á wà á gbé sórùn. Tórùn bá ti yọ òrí yẹn, á máa kó ọṣẹ yẹn pọ̀. Ó máa fi wẹ̀. Àwọn àgbà máa dọ́wọ́ fún. Wọ́n máa dọ́wọ́ fún. Àgbádùn yẹn gan o. Àgbádùn yẹn púpọ̀. Ó kọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Dáúdà ọmọ Ọláifá Hùséènì látàgbolé Kágùn. Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́. Yes sir.